baby na la jibere cashback in joni abi to estima be cashback halal lo abi to pos loku leyin igba ti ta dide nbi mo wa pada ri clip kan ni korakese Nigeria la America won bi afa kan na boro cashback mo ro pe ngba to ri pe wahala won ti wa po oni ba ko bi wo ba fe bere le mi no gbe ngoro pos yi olodun lo mo ye igba ti adi dawun re ama won ni yoruba ni bi na ba tan la so eje tan le kan na boya keji leji pelu mi ni eri nti a npe ni pos itume ni point of sale àmọ́ dàbí ìgbà tó yẹ pé ní ibi tí àsìgbọ́ ti kọ́ wáyé náà nù lílò táwa ń lò ń bí nàìjíríà bá a bá ń ṣe point of sale bóyá 1% èyí tó pọ̀ táwọn èèyàn mọ̀ sí pos ní nàìjíríà yìí òun ni point of service kódà láwọn ìlú tó kọ́kọ́ ní pos láyé bẹ́ẹ̀ lérò saudi nìṣẹ̀ ní gbọ́rọ̀ àwọn béèrè bẹẹ dẹrú ìlú ègbó ẹni gbọrọ àwọn béèrè torí pé point of sale táwọn pé òun náà làwọn fi ń ṣe ìyẹn ni pé ẹnu tí ń jẹ pos lọdọ wọn ò ju pé ìmọ̀ọ́mù ní ṣọ́ọ̀pù wọn sì gbọ́mọ kan síbẹ̀ èyí tí yóò fi máa gba káàṣì lọ́wọ́ àwọn èèyàn tí ó pé lónìí tí ò ní pé lọ́la mọ̀ kó bá mi sáti pé gbogbo ẹni ọba ti dé kún ọmọ ti káàdì bọ wọn sanwó èmi ní mọ ìlú ní ọpa kò nídìí máa bí ọ point of sale ẹwà rẹ ìtọpọ táwọn èèyàn wá ń ṣe yàn ní àwọn ọ̀tá nkankan service làwọn rẹ ń dà ìyẹn ni pé owó rẹ tó wà ní báńkì lápèjúwe ńlọrọrin yàn báńkì tó súnmọ yín ju bóyá unity ni adewole abi taiwo bákan náà gbogbo yìí o kò séyìí téèyàn ò ní wọ mọ́tò àgbọ́kadà 500 naira kẹ n tí mo fẹ́ lòun ọba wọ 500 naira lọ ó sì wọ 500 naira darí ó sì fẹ́ gba 10,000 nígbà tó bá wọ 500 lọ́tọ́ 500 bọ̀ nínú 10,000 rẹ̀ lólókù ó kù 1,000 ọwọ́ rẹ̀ nìkan lẹ́nu ọ̀nà rẹ̀ òun wa ní irú tó bá lọ unity yìí èmi náà lè ṣe sáfíìsì ń fún ọ inú àkáǹtì rẹ̀ náà ló ti gba owó àmẹ́mi náà ò ní ṣe lọ́fẹ̀ẹ́ 10,000 yìí èmi ò gba 200 mẹ́ọ̀ gba 100 mẹ́ọ̀ gba 300 ìwọ náà wàá wò pé èwo ló pè nínú méjèèjì torí bẹ́ẹ̀ ti wò tí ó fi yénu pẹ̀lú gbogbo àròyé kankan yìí àbí bá ń kọ́ atm tó ń lọ fi gbowó èyí wọn tiẹ̀ yá àlàyé wọn yá atm tó súnmọ́ yín náà bóyá unity kankan wọn náà lẹ́ẹ̀tì rí ọwọ́ kọ 500 lọ ọwọ́ 500 darí o sì fẹ́ gba 10,000 ọwọ́ rẹ nìkan tó ní èyí tí ó nà ní 1,000 yìí o èmi náà ní atm lòun náà tí ìbọ̀ fi mú owó jáde nínú ìṣe àkáǹtì tèmi inú àkáǹtì rẹ náà ni a ti mówó yìí jáde àmì mi náà gba nǹkan kan ní tó fẹ́ ṣe èmi náà ṣe kíni ní gba nǹkan kan èyí tó bá rí báwọn halali ni sẹ́rí àwọn tí ń sọ pé haramu ni tọ́jà alfa tójú ní mímọ́ àwọn náà sọ̀rọ̀ fẹ́nu o àwọn ń wo àwọn tẹ́ ṣe wípé ṣe bó kó owó tiẹ̀ lọ́wọ́
owa ko fun abi ko ti e need ko ko lowo o transfer owo lati account ti e on wa ko cash fun awon wa nfi nwe ntan pe ni asorofo ninu sharia sorofo nbe ninu sharia on the money exchange currency exchange amaka ranra wa leti kanran won na leti pe ko ida lanla nu sharia ta fa kan tako al ibratu bil maani la bil mabani al ibratu fil uqud bil maani la bil mabani lo ko ma sa san wa fa sharia lesson da da ti won ti ronu ti won gberu principle bayi kale ti pe boro ba doro transactions oro owo nti sharia o ma wo ni kini intention yin ki le se gan kini to ma nte se yi kora ko ni wo nte so jade lenu abi haraka yin tori pe al ibratu bi al maani la bil mabani tori na bo ti je lo ye kuku enu nti mi ma fi kun ni pe eyi te ba ma bere ni pe iru POS wo la wa le lo tori ma gbagbe POS yi na awon to ko bere re awon banki ni awon kan na to ti wa de tawon eyin o mo won ni banki ni won a n pe ran banki kan ni fintech banks banki ti o ni gana àwọn ò nílé wọn ò lógiri ẹ̀rọ àwọn báńkì tẹ mọ ni àwọn báńkì tó ní kíni tó ní structure tó kanlẹ̀kùn o tó wọlé kọ́ra àwọn ó gbé ọ sínú kíni kan tí ó yí ọ báyìí tí kò tó lè ráyè wọlé ẹ̀mọ̀ kí báńkì wọn la mọ̀ báyé tí múùfù náà nìgbọ́ ma yí padà nìkan náà ma yí padà àwa náà gbọ́dọ̀ máa wá yé àgbọ́yé wa padà ká má ma ṣiṣẹ́ rí àtú eléyìí náà àwọn afa àti sọ ti pẹ́ wọn ni la yóò ń kẹrù tàgá yorù àká bí tàgá yorù sàmáni wàlẹ̀ àárọ̀fẹ̀ wàlẹ̀ àdáàtì ìdájọ́ sẹ̀ríà náà lè máa chẹ́ǹgì bí gbà àbí ìṣesí àbí culture practice àwọn èèyàn bá ti mú ìyẹn ni pé dájọ́ sẹ̀ríà tó ní í ṣe pẹ̀lú culture ó ní í ṣe pẹ̀lú àsìkò kìí ṣe èyí tó ní í ṣe pẹ̀lú bá a ti ń sin lọ́hùn èyí wọn ò ní yí padà ìláyọ̀ omi kìyàrá torí mọ́sí sẹ̀ríà gbọ́yé pé wọ́n ní òfin sẹ̀ríà ọmọ yí padà gbígbà bá ti yí padà kìí ṣe gbogbo òfin o òfin ẹ̀sìn yí padà o àmọ́ àwọn òfin káfẹ́ akọ ìgbà tí wọ́n ń lò lánàá ló jẹ́ wọ́n dárú ẹjọ́ tí wọ́n dáhùn ní tí wọ́n ń se ń gbà wọ́n lọ́jọ́ àwọn àfọ́ ọ̀dárú fatiwa tí wọ́n dá ní ẹ̀ẹ́dánká nùtírà wọn nígbà tí ń táwọn tò ní bá ń se bá ti yàtọ̀ ó ṣeéṣe kí kíni ó ṣeéṣe kí fatiwa àwọn àfọ́ àtò nínú ọtí ẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ àlèmọ́ bímọ kọ́yí mi ní ẹni ọba ló gbárí bí òpó náà lórí pé òun ọ̀fẹ́ mọ kí lẹ̀ ń se ń lu ti ìdájọ́ sẹ̀rí àtàní ní tó sì ní í ṣe pẹ̀lú kí ni wọ́n ń se ń lu wọn ibùn kọ́yí mi ní yọ máa sọ àwọn èèyàn lò ní o ntọ́ bá ní í ṣe pẹ̀lú ká béèrè practice àwọn èèyàn ká béèrè custom wọn túláàsì ní ká mọ̀ sẹ̀rí ìtẹ̀yìn ọ̀mọ̀ ní báńkì irú ope àdíjílẹ̀ pé àbí money point kuda kí ló ní báńkì làwọn náà àwọn là ń pè ní fintech banks gbogbo wọn bẹ ti rí wọn ní license ti central bank of nigeria ìṣubú wọn wọn tó máa ṣiṣẹ́ wọn sì lè gbà lọ́wọ́ wọn bí wọn bá ṣiṣẹ́ ṣe they are banks àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ báńkì tó ní ìlú kéèyàn kọ́lé iléeṣẹ́ ilé tiwọn àtọ̀nà wọn náà wọn fi ń pè fintech sẹ́mi tó máa fintech financial technology fintech banks
nto je nsalaye le ni pe banki ni banki nge baba ti wa ma bayi banki halal nbe banki haram nbe olon ti ogbo laye ko fe se rerin le o banki haram ko le gbo laye pe ngba banki haram ba fe se rin wa bo le ko se nkan mo ro pe yun na ye ya won ni ke yan lo unity ko wo ko lo unity lo banki haram oda ama be yan ba gbe banki haram wa ba mi ni eno na le mi pelu pos ori tun ma pos inu o won gbe banki wa bo ni ile de gbogbo n to tori e damu wa banki lori kini kini ina o se gbogbo e na be ma o le damu are eyan gbodo understand di gbogbo concept yi ko to ma pe kini dajo sharia ko si siyato ati banki to nile ati banki ori computer banki gbogbo won nti ma so banki di halali baba pe won ko bi won se nse lori phone halali na nti ma so banki di haramu bi won ko nile bi won si se lori phone kilo na haramu eyun le ma wa so banki riba to se pe gbogbo ati pile ato pin ise ti won lori asanwe ile agbowe ile aya ni lowo a bele kun ati won ko ati won se lori phone oluwo yonda o pos to ba jade nbe un na oluwo ni yonda yin na ama banki to ba je halal ko rin lodo e bo ba rin wa bo o dirin re kun ni halal ile yin won je salaye un ye enu bi to ya ma bere ka ma wa conscious no ga se banki ka wa conscious of that be ba se olohun o gba mi laye ke n lo banki bi o ba gba mi laye ke rin lo ba ko le gba mi laye bo ba fe se are eh re wa ba mi wallahu ta'ala a'lam.